يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله. بكنا لكي ولي بابا محاضر اليوم wọ́n wọlé pẹ̀lú àwọn bàbá ọlọ́run kó wọlé anábì wa Muhammad ọlọ́run kí ó bá wa ṣàlékún dáadáa fún wọn. Bàbá wa pòfẹ́sọ̀ wa Ishaq Ọláníwájú Olóyèdé Akínyí ẹ káàbọ̀ sí Ìjẹ̀bú Òde. Akínyí ẹ máa wọlé. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad wa ala ashabi sayyidina Muhammad. تسليما كثيرا كثيرا. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. If you remember, we started year before the last. We started 2023. And so far, we are grateful to Almighty Allah. This annual gathering has become a beacon of enlightenment, a platform for intellectual engagement, and a means of fostering unity among the Muslim women, particularly in IJEBU land. It is also an avenue through which we collectively seek knowledge, strengthen our faith, and address contemporary issues affecting Islam and Muslims in our society. Ọ̀rọ̀ kékeré tèmi kàn fẹ́ sọ ni pé ìkan tó jẹ́ kàyéfì fún mi ó ṣe jẹ́ bí ẹ̀sìn bó ṣe ń gbòòrò sí bó ṣe ń tóbi sí ní Nàìjíríà ní àìdá ṣe ń tóbi sí. Ó ṣe jẹ́ pé bí àwa ṣe ń pariwo ẹ̀sìn tiwa táwọn náà pariwo ẹ̀sìn tiwọn ààrùn náà lọ. Ṣé kò tó ká yẹra wa wò pé ṣé nǹkan tí à ń sọ là ń ṣe? He's a prolific writer, a scholar. He has to his credit over 100 publications in reputable journals across the globe, and Professor Olóyèdé is married. Today, this is a perfect example of what a Muslim in public office should be.
nígbà tí wọ́n sọ pé kí n wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tán ní kí n wá sọ̀rọ̀ lórí ẹ̀. Bọ̀ mo wá rò pé mi ní kọ̀ọ̀kan. Ìdí tí mo ṣe rò pé mi ní kọ̀ọ̀kan lẹ̀ ni wípé a ti sọ kíní kí ni a tún fẹ́ sọ nípa ọ̀rọ̀ ṣẹ̀ríà ní Nàìjíríà tí a ní tún máa repeat ní ta ti sọ tẹ́lẹ̀. Mo wá wò yí pé láìpẹ́ yìí àwọn kan ní àwọn fẹ́ dá panel ṣẹ̀ríà lẹ̀ ní Ọ̀yọ́, àwọn kan sọ pé àwọn fẹ́ dá panel ṣẹ̀ríà private arbitration panel, wọ́n láwọn fẹ́ dálẹ̀ níbì kan ní Ògùn. Ẹ wo bí gbogbo ariwo ṣe tó bí pé wọ́n fẹ́ dà lúrú. Ẹ wá wo bí gbogbo èèyàn, àwọn míì tí ẹ wá ń sọ pé kí ló dé tí ò bá jẹ́ pé nǹkan míì wà ń díẹ̀, kí ló dé tán fi wá gbọ́rọ̀ ṣẹ̀ríà lẹ̀ ń sìn, bí ẹni pé àwọn mùsùlùmí kọ̀ déédéé jí láàárọ̀ ọjọ́ kan wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ṣẹ̀ríà. Àwọn míì tí ẹ ń sọ pé politics ló wà ń díẹ̀, tí ò bá sí politics kí ló dé tó jẹ́ ìsìn ni ẹ ń sọ̀rọ̀ ṣẹ̀ríà. Eléyìí ló fà á tí mo fi wá sọ pé èmi ò ní tún jókòó kí n máa kọ nǹkan kan lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà, màá kàn fi nǹkan méjì àbí mẹ́ta hàn wá. Ìwé tó wà lọ́wọ́ mi ní 1985 ni mo kọ. 1985 mo pè ìwé yìí ní Sharia versus Secularism in Nigeria. Ní ìyẹn bí 40 ọdún sí ẹ̀yìn, gbogbo nǹkan tí ó dẹ̀ wá nú ìwé yìí kò sí kan nú ẹ̀ tí ó jẹ́ tuntun nú nǹkan tá à ń sọ ní èní, a kàn ń repeat tí a ti sọ ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ rí i pé àwọn kan wọ́n ní bóyá àwọn kan ló wà ń díẹ̀, àwọn kan ń lẹ̀ Haúsá, àwọn kan ń lẹ̀ Kàlábá, àwọn ni wọ́n ní kí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá kan lọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ṣẹ̀ríà, kan máa sọ̀rọ̀ ṣẹ̀ríà. Eléyìí ò rí bẹ́ẹ̀. Ní nǹkan bí 30 ọdún sẹ́yìn ni mo kọ ìwé kan tí mo pè ní Sharia in the North, Concerns of the South. Pé tá a fi sọ pé ọ̀tọ̀lẹ́ni tán fọ́ létí, ẹ̀tọ̀lẹ́ni tínú run. Ní ẹ̀yìn yẹn, àwa tẹ́ ẹ bá wo ìwé yìí tó wà ní ọwọ́ mi, tá a bá tiẹ̀ sọ pé mo lè lọ sínú library mi kí n lọ mú ìwé yìí wá. Ìwé yìí, Sharia Comparative Perspectives on Sharia in Nigeria, 2004 ni wọ́n kọ ìwé yìí. Àwọn Amẹ́ríkà àwọn náà wá ṣe pẹ̀lú University of Jos, tán pè gbogbo àwọn èèyàn oríṣiríṣi káàkiri Nàìjíríà pé kóníkàkù wá sọ tẹnu ẹ̀ nípa ṣẹ̀ríà. Àwọn míì wọ́n tún sọ pé àwọn kan nígbà tí wọ́n jí láàárọ̀ tí wọ́n rí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe tán máa fi dà àwa Yorùbá láàmú ni wọ́n lọ gbé ọ̀rọ̀ panel ṣẹ̀ríà jáde. Ìwé tó wà lọ́wọ́ mi mo kọ ní 9th of July 2004, that's about 21 years ago. Mo pè ní Formal Adjudication on Sharia Matters in the Southwest of Nigeria, a private initiative. Nínú ìwé yìí, ní tí mo sọ ń bẹ̀ nígbà yẹn, ní tí mo sọ ń pa ìwé yìí nígbà yẹn, ní tí mo ṣe mú original ẹ̀ wá, bó ṣe dọ̀tí tó, òun ni wípé èmi wà ní àwọn tó tako ọ̀rọ̀ panel yìí ní 20 years ago. Mo wà ní ẹni tó kọ̀wé tó sọ pé ẹ má tiẹ̀ lọ bẹ̀ kì í sọ̀rọ̀, ẹ fẹ́ fi da ọ̀rọ̀ rú ni ní tìtorí pé kí ló ń jẹ́ private initiative nínú family matters, tó jẹ́ pé ẹni tó bá fẹ́ ló máa gbà, ohun tó bá dẹ̀ ń nú ẹ̀ ló máa gbà. Ní enforcement ẹ fẹ́ fi divert attention wa kúrò nú our rightful request pé ká ní Sharia court of appeal tá a dẹ̀ believe pé alẹ́ ẹ̀tọ́ sí. But nísìnyí o, ńgbà tí mo rí bí àwọn èèyàn ṣe ń ta attack wọn tó, let it be said pé mo support wọn 100% nísìnyí, nítorí pé
academic issues ni pé ẹni tẹ́ ń ṣe yìí kò ṣe àwọn èèyàn ń sọ gbogbo eléyìí láti dẹ́rù bà wá láti kó ọ̀rọ̀ sí wa lẹ́nu. Mo wá ń wò yí pé ẹ wo ohun tọ́lọ́ ń sọ fún ànábì wa Muhammad sallallahu alaihi Ọlọ́run ọba sọ pé ìwọ ànábì Muhammad wà anta hilon behazal balad ọmọ ọkọ ní ẹni ìlú yìí ó kì í ṣe ẹnìkan kan tí anybody lè dẹ́rù bà ẹjọ́ dín ìlú yìí ni. Bákan náà ni èmi náà sọ yìí pé àjọ nílùú yìí ni gbogbo ẹ̀sìn tó bá kù ní káàkùṣe ẹ má jẹ́ kẹ́nìkan kú kó dùn ruhuru mẹ́lòmíì ọ̀nà ibì kan lẹ́kọ̀ọ́ nígbà tí wọ́n tá ń lọ skul ẹ̀rí agbọ́nmágbẹ́ court kìíní kan court ó ṣe wá dìgbà táwa fẹ́ lo kóòtù tí kóòtù wá dọ̀ràn. So eléyìí mo fẹ́ fi hàn wáyé pé kì í ṣe pé àwa mùsùlùmí akọ̀ déédéé dìde ńjọ́ kan àní afẹ́ ṣe. Àwọn míì wá ń béèrè kódà gómìnà kan sọ pé kí ló dé tí wọ́n fi ń láti náà máa inaugurate panel kódà ọba kan sọ wípé ẹnìkan gbọ́dọ̀ inaugurate sharia panel kankan bí ẹ wò ó torí Ọlọ́run àìnífẹ̀ẹ́ ara ẹni àbí kórìíra ló lè fà yẹn. Ẹlòmíì wọ́n tún wá ń kọ́ nínú ìwé ìròyìn wípé kìíní yìí tí wọ́n dálẹ̀ yìí ṣe bí ńgbà kan tí wọ́n kìíní ó ṣe jẹ́ ńgbà tí aṣáájú Tinubu jẹ́ president lẹ́wà ń sọ̀rọ̀ sharia ṣe ti sọ́ngbà táwọn kan wà ń bẹ irú ọ̀rọ̀ ọ̀run wò lélẹ̀ nítorí Ọlọ́run. Professor Makinde ó ṣe PhD ẹ̀ 20 years ago ní University of Ibadan tó sọ̀rọ̀ nípa panels tó ń jókòó lórí ọ̀rọ̀ sharia private initiative ó submit PhD ẹ̀ 20 years ago at the University of Ibadan Department of Arabic and Islamic Studies tó fi appraise Èkó àti Ọ̀yọ́ tí wọ́n ń ṣe initiative ó mì pé ó ti wà before 20 years ago wọ́n wá fẹ́ dá ti Ọ̀yọ́ town lẹ̀ ariwo wá gbalẹ̀ ó gba okun nítorí pé a fẹ́ bà àwọn èèyàn lórúkọ jẹ́. Mo sọ gbélé láti fi hàn yí pé kò sí nǹkan tó tuntun nù sharia nípa tí àwọn mùsùlùmí àwọn bàbá wa láti Ìbàdàn láti Ọ̀yọ́ láti Èkó nígbà táwọn òyìnbó amúnirò tí wọ́n wà láì tán wà níjọba ni wọ́n ti ń béèrè fún sharia. Ẹ lọ sí library ẹ lọ sí National Library ẹ rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ òwe tí wọ́n kọ láti Ìbàdàn àwọn lèmọ́mù láti Ìjẹ̀bú Òde ó wà nù record láti Ìbàdàn àwọn imam ni wọ́n sàn yẹn pé àwọn fẹ́ kí sharia kó wà nínú tí ìjọba tí kóòtù sharia tó máa wà. Eléyìí fi hàn yí pé àwa náà ẹnìkan sọ ṣáájú mi wípé ǹjẹ́ àní yẹra wa wò báyìí bóyá nǹkan míì wà táwa gan tá à ń ṣe differently tó à ń ṣe bákan tó yẹ ká ṣe differently tó fi wá jẹ́ pé àwọn èèyàn kì í fẹ́ rí mi wà látàn tó jẹ́ pé tí nǹkan kan bá ti lè ṣẹlẹ̀ tó bá máa ní àǹfààní kékeré fún Islam kò lè ṣe ó má rí bẹ́ẹ̀. How united are we àwa fúnra wa gẹ́gẹ́ bí mùsùlùmí oníkàkùn kan ń ro oko sí àmì ara ẹ̀ ni. Mo wá rò wí pé n tí mo kọ́kọ́ fẹ́ ṣe ni pé màá ka díẹ̀ fún wa lóyìnbó nínú tí Professor IAB Balogun ẹnìkan ò ṣálè sọ pé fanatic ni Professor Balogun wọ́n ní it is interesting and understandable to note that opposition to the Sharia has likely come mostly from non-Muslims who more often than not express the fear of the unknown. Stalwart Muslims in the country have solidly stood for the establishment of Sharia courts, particularly in the southwestern states. This is because Muslims abound in considerable number within the population. The controversy over the Sharia in Nigeria started vigorously in 1978 when Muslim members of the Constituent Assembly demanded that a federal Sharia Court of Appeal should be established within the Nigerian judicial system. He went on to talk about 1999 Constitution, how Sharia got there, and he said that basically Mr. Oloyede, as I was then,
had researched extensively into the common law covering this, that, and he said, he argues further that the Nigerian Matrimonial Causes Decree of 1970 clearly stipulates that it is neither meant for a marriage based on Muslim rights nor for one based on customary law. Since 3 principal religions are practiced in Nigeria, and marriage based on the rights of 2 of them are not covered by the decree, Mr. Oloyede argued that it will be appropriate for the other 2 to be attended to. This is simply our request. In tí à ń sọ, àwọn èèyàn míì wọ́n ti sọ oríṣiríṣi nǹkan míì tẹ́yàn bá sọ èèyàn tí ẹ̀ ní kò ní àárí pé kò gba èsì tó tẹ́yàn ò bá ṣọ́ra kò ní sọ̀rọ̀ inú àti bí ẹ kọjá kó lè fèsì. Òun ni pé àwa mùsùlùmí lẹ́nìí òfin mẹ́ta ló wà ní Nàìjíríà òfin mẹ́ta ló ń coexist ní Nàìjíríà. Òfin kan ni common law, òfin kejì ni Islamic law, ìkẹta ni customary law. Àwọn òfin mẹ́tẹ̀ẹ̀ta yìí látijọ́ tí wọ́n ti dá Nàìjíríà lẹ̀ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà ni mẹ́tẹ̀ẹ̀ta ti ń coexist. Kò sí constitution wa kan tí ẹ̀ ní rí ọ̀rọ̀ òfin mẹ́tẹ̀ẹ̀ta yìí ń bẹ. 1960, 1963, 1979, 1979, 1989, 1999. Gbogbo ẹ̀ ló ní ọ̀rọ̀ ṣẹ̀ríà. Mi ò dẹ̀ gbọ́ ṣẹ̀ríà láìjọ́ tán ti dá Àbújá lẹ̀ wọ́n ní ṣẹ̀ríà court of appeal ń bẹ. Mi ò dẹ̀ gbọ́ wípé ẹnìkan wá sọ pé òun ṣẹlẹ́sìn mùsùlùmí wọ́n wá fà òun lọ sí ṣẹ̀ríà court of appeal. Eléyìí ni láti fi hàn wá wípé a nídìí láti yẹra wa wò ká wò wípé ta lọ̀rẹ́ wa ta lọ̀tá wa. Ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ wa ká fà wọ́n mọ́ra, ẹni bá jẹ́ ọ̀tá wa ká bẹ̀ wọ́n, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé kò máa dá ká ṣọ̀tá, ńṣe ló yẹ kí a jọ máa ṣe ọ̀rẹ́. Tí ẹ bá lọ wò lọ nínú ìwé tí mo sọ̀rọ̀ ẹ̀ yìí tí kò sí nǹkan kan mo sọ̀rọ̀ kí ni ń jẹ́ origin of Sharia, sources of Sharia, scope of Sharia, the practice of Sharia in other countries in Africa, secularism and secularity and the Sharia, and ọ̀pọ̀lọpọ̀ allegations tí àwọn èèyàn ṣe against the Sharia, and case for incorporation of Sharia into our legal judicial system. Gbogbo eléyìí ló wà ń bẹ̀. Tá ẹ bá wá wò lọ síwájú sí ẹ rí i pé n tá à ń sọ simple lélẹ̀. Ọmọ Abẹ́òkúta ni mí, mo fẹ́ ọmọ Ọ̀tà, a lọ ṣèyàwó nílàrò, ṣe rí i pé ọ̀rọ̀ wa lọ́ọ́ má da wí òbọ̀n tí èèyàn lè pè ní. Látàbẹ́òkúta mo lọ fẹ́ àwòlọ́tà bọ́ta ṣèyàwó ní ìlàrò. Kò sí nǹkan kan tó lè jáde ń bi ìyàwó tá a ṣe tá a bá disagree lórí ẹ̀ lẹ́nìí kò síbi tá a máa lọ. Ṣé Abẹ́òkúta ni Sharia court wà ní àbí Ọ̀tà àbí ìlàrò? Pọ̀ ẹ̀yẹn imagine kó já pé bí mo ṣe já mùsùlùmí mo ṣèyàwó ń Kánò àbí mo ṣèyàwó ń Lọrin. Tí mátà kankan bá wá láti ibi ìyàwó tí mo ṣe yìí, Sharia court of appeal àwọn kọ́ Sharia court àgbọ̀ Sharia court of appeal láti gbọ́ nítorí ìyàwó tí mo ṣe mo sọ pé according to the Sharia ni. But ẹnì kejì mi tóun jẹ́ ẹlẹ́sìn Christian ó ṣèyàwó nínú church l'Abẹ́òkúta, n'Íbàdàn, ní Ọ̀tà, ibikíbi tó kò ti ṣe ìjọba ti láísẹ̀nsì ẹni church yẹn láti conduct ìyàwó under the Matrimonial Act. One wife, one man, one wife. Wọ́n ti ṣe eléyìí bó ti ẹ̀ gbé mi ṣe lọ mọ́ṣáláṣí lòun náà lọ ṣọ́ọ̀ṣì. But tí wàhálà bá dé àbí nǹkan kan dé àbókú àbí nǹkan kan gbogbo nǹkan tó máa ṣe common law ni wọ́n máa fi dájọ́ ẹ̀. But tó bá jẹ́ tèmi ni kí ló ń jẹ́ Sharia nígbà tí ò sí nǹkan tó jẹ́ Sharia court. N tà ń sọ lélẹ̀
àwọn èèyàn tí ò wá rí nǹkan sọ wá ní ṣẹ̀ríà ń gé ọ̀pọ̀ ṣẹ̀ríà ń gé wọn lọ́wọ́ kí ló kàn wọ́n ṣó lè ní ẹni tó fi wá jọ́rọ̀ ṣẹ̀ríà ń gé wọn lọ́wọ́ àbí ń tà sọ ìbáwò nìyẹn ṣe débi ṣẹ̀ríà ń gé wọn lọ́wọ́ ṣẹ̀ríà ń gé wọn lẹ́sẹ̀. so tẹ́ ẹ bá wò ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn ń sọ nípa wípé kí ni ó ń jẹ́ ṣẹ̀ríà gbogbo ẹ̀ láti ṣe mo máa ń sọ fún àwọn èèyàn in tí àwọn ẹlẹ́sìn Kristi tó máa ń sọ nínú àdúrà àwọn thy will be done on earth as is in heaven ìfẹ́ tirẹ̀ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Tí èèyàn bá kọ́ ẹni tó bá kọ́ tó ṣe mọ́tò òun ló máa dìtámì ibi tẹ́ ẹ máa rọ epo sí ibi tẹ́ ẹ máa rọ omi sí. Ẹnìkan ṣe lè wá ṣe mọ́tò kí wọ́n ní radiator o petrol la máa rọ bẹ̀. Ibi tí wọ́n sọ pé táǹkì mọ́tò omi la máa rọ bẹ̀ mọ́tò máa náà kí. Ọlọ́run ló dá wa Ọlọ́run tó dẹ̀ dá wa ló ní right òun ló ní manual bá a ṣe fẹ́ gbélé ayé wa lọ́wọ́. Àwa sọ pé n tó pa àwa pẹ̀lú yín pọ̀ a ní n tó bá pa àwa pọ̀ láàrin ara wa ẹ jẹ́ ká ṣe gẹ́gẹ́ bí òfin Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àyà Quran ni mo pe àkíyèsí sí ẹ jẹ́ n ka méjì àbí mẹ́ta fún inú ẹ̀. Quran sọ fún wa wípé wàmọ́ ńlámjá kúmi bímọ́ anzalallahu faulaika humul kafirun. Ọlọ́run tún sọ pé fala wa rabbika la yu'minuna hatta yuhakkimuka fima shajara bainahum. Ọlọ́run ní kò sí anybody tí ó lè sọ pé òun gba ìwà ànábì gbọ́ tó máa sọ pé òun máa prefer ìdájọ́ mi yàtọ̀ sí ìdájọ́ tí wà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá dẹ̀ sọ fún wa nínú another verse of the Quran pé túmọ̀ ja'alnaka ala shari'atin minal amri fatabi'a wala tattabi'a walladina la ya'lamun. Àwa fún yín ṣẹ̀ríà ẹ tẹ̀lé tẹ́ ẹ bá tiẹ̀ lè tẹ̀lé nínú gbogbo nǹkan yòókù tí circumstances ò bá jẹ́ kẹ́ ẹ lè ṣe nínú ọ̀rọ̀ pé ẹ fẹ́ lọ́kọ ẹ fẹ́ fẹ́ya ẹ fẹ́ ṣe inheritance gbogbo nǹkan tó wà personal sí yín ẹ ìfẹ́kẹ̀ ń tà ń béèrè rẹ o. I extend my sincere gratitude to the guest lecturer, Professor Ode, for his insightful presentations on the need to demystify and destigmatize Sharia in YorubaLand. He has done justice to the topic. He has created many points for us to ruminate over. And he has reminded us of our collective responsibility to uphold our faith and ensure that the rights of Muslims are respected within the framework of our legal and cultural systems. One thing we say Islamic Affairs Panel in the state. We will be missing anything. Islamic Affairs Panel will conduct all Islamic affairs to Muslims as per Sharia law. Why don't we just drop the word Sharia called Islamic Affairs Panel? And if you approve, Prof, let's start the YorubaLand panel to state, the YorubaLand branch. Thank you, sir. This is our guest lecturer who is not asking us for anything. I believe the God election might be later to that. If the question is in the end of the I say, everybody lálẹ́ àgbọ̀ abayébù kò fẹ́ adúsòwò lọ́rọ̀ òtẹ́ẹ̀lì. And 4th of Ramadan to be here. About to pay over. Yes, sir. No, she shared a body. It was the chairman because on this road to me over. IJEBU ODE Central Mosque for being the 2025 Ramadan Lecture Chairperson by the IJEBU ODE Central Mosque Ramadan Lecture Committee. Congratulations. He actually further expatiated on the fact that people have a wrong impression about Sharia. And particularly, these are people of the other faith. And ordinarily, when we talk of Sharia, it's a law that Muslims, we that are Muslims, actually accept that will actually be used for us. So
There is no need for any person of other faith to be bothered about maybe the implementation of Sharia. The lecture was inspiring and it was illuminating, giving us insight into the need to have Sharia law in the Southwest. And he explained that the Sharia law is not for non-Muslims, it's for Muslims. And even Muslims who do not want to opt for it are free not to opt for it. Majorly what he said is we as Muslims need not to listen to outsiders who are outside our religion and are criticizing Islamic processes. That inshallah, Sharia has been established by the Quran, and there is not anybody can do about it. Don't mean that when somebody steals something, they are going to call the hand, or they are going to do something that person is not like. Is anybody that likes Sharia will go to Sharia court? If you don't like Sharia court, nobody will force you to go to that person, because it's inside our Quran that Sharia is compulsory for, and the Sharia is not meant for sin alone. Even it's meant for family, marital affairs, or bringing the children, going to school. IJEBU ODE, La ilaha illallah, La ilaha illallah, Muhammadur Rasulullah, La ilaha